ẹkú dédé àsìkò yìí ẹ̀yin ti oníṣẹ́ ńlá ọlọ́run ní dá wa láàmú ẹrara àkú ojúmọ́mọ́ àdúrà wa gbà a ní ṣàṣetì láyé wa. Ẹnìkan ní mo máa ń ṣàlàyé dáadáa, you are too good sir, you know how to explain details. Ẹ ṣe gan, mo dúpẹ́ lórí kọ́mẹ́ǹtì yẹn, ọlọ́run ní fìdàmú ṣe wá. Ó dáa kí a máa ṣàlàyé dáadáa torí pé kí ni oògùn ó nídìí àlàyé. Mistake kékeré ẹlòmíì ṣe tó ń complain pé oògùn ṣiṣẹ́ lára òun. Kí ni mo fẹ́ fílẹ̀ nísìnyìí? Mo ti sọ̀rọ̀ lórí kí ni bá a ṣe ń lò fún ètò àlàáfíà lẹ́ẹ̀kan. Èso yìí náà là ń pè ní èso lára, àwọn kan máa pè ní èso lá. Ti pupa leléyìí ó ní funfun, àti pupa àti funfun ẹ̀ òun làwọn eléyìnbó ń dàpọ̀ tán fi ń ṣe castor oil, òun náà lọ ń pè ní castor seed. Ẹ̀yọnú kékeré kan mo fẹ́ sáré kọ́ wa pẹ̀lú kinní yìí. Ẹ̀yọnú tó dájú tó gbóná bí ikú ni, kódà ó gbóná débi wípé ní ìgbà kan àwọn bàbá wo kì ń lo nǹkan míì fẹ́ yọnú ju kinní yìí lọ. Báwo ló ṣe fẹ́ ṣe? Bámi kọ̀ wá èso ìkó pọ̀, ìwọ ló mọ bó ṣe fẹ́ kó pọ̀ tó. Igba èèyàn lè lò ó, ẹlòmíì àbí pé àṣeyàn kan ló lè lò, igba èèyàn ó lè lò ó. Bámi jó èso láàánìkan pẹ̀lú atare, kò jù bẹ́ẹ̀ yẹn lọ o, èso láàánìkan pẹ̀lú atare yẹn èso yìí tó bá ti jọ tó bá mi lọ lẹ́bu. Bámi wá oyin gan original ẹ ti ri, bámi dà á sínú ike tí ọwọ́ lè wọ̀ tó bá ti dà á sí. Powder yẹn bámi bu díẹ̀, bámi bu sínú oyin yẹn, ìwọ náà máa ti ri pé powder yìí dùn yìí dáadáa. Láàárọ̀ tó bá ti jí, bóyá fẹ́ jáde ni, bóyá wálé ni, bóyá lọ ibiṣẹ́ ni, bámi fi kàárín yẹn, bámi fi rò dáadáa, kò bámi la lẹ́ẹ̀mẹta. Pẹ̀lú ògbó ọlọ́run gbogbo tó bá ti ń dé pátá, wàá bẹ̀rẹ̀ sí rí ìyọnú, wàá bẹ̀rẹ̀ sí rí oore, wàá bẹ̀rẹ̀ sí ráànú gbà. Ò ní ṣàṣetì mọ́, jọ̀ọ́ bámi gbìyànjú ẹ̀. Eléyìí ò nu ẹ lówó tó bá dọ́nà àwọn lẹ́kùn lẹ́ja. Ó wà káàkiri àdúgbò wa tó bá ta bá rí, tá bá dọ́nà àwọn lẹ́kùn lẹ́ja, pátẹ̀ ra èso láàbí 1000 ó máa pọ̀ dáadáa. Fatare kan sí 200 naira tó bá tóbi 200. Bámi jo tó bá jo tán, dá sínú oyin kó máa la. Má fáwọn ọmọ ẹ lá, fún ìyàwó ẹ lá, fún ọkọ ẹ lá, fáwọn aráalé ẹ lá. Igba èèyàn lè lò ó, ẹ bá mi lò ó, Ọlọ́run á jó báyìí lára mu. Ẹ jọ̀ọ́ ẹ máa ṣẹ́ fídíò mi, kẹ máa like, kẹ̀dẹ̀ máa comment. Pẹ̀lú ògbó Ọlọ́run gbogbo àwa tí a bá ń béèrè, màá máa fi àyè lẹ̀ láti máa dá wa lóhùn. Àwa tá a bá dẹ̀ ní kí n fiṣẹ́ lẹ̀, màá gbìyànjú láti máa fiṣẹ́ yẹn lẹ̀. Kò sí nǹkan kan tí ò ní, kò sí àìsàn kan àbí nǹkan kan láyé tí ò ní solution. Gbogbo nǹkan ló ní solution. Àìwádìí dáadáa òun ni ó jẹ́ kẹ́lù máa sọ pé kò sí solution fún nǹkan báyìí. Ibo ló bá ìrìn àjò ayé ẹ dé kó tó lè sọ pé kò sí oògùn fún? Ibo ló bá ìrìn àjò ayé ẹ dé kó tó lè complain pé àdúrà ò gbà? Jọ̀ọ́ gbé Ọlọ́run, mo máa ń sọ fún wa, gbogbo oògùn tá à ń fi kalẹ̀ yìí, ẹ má jẹ́ ká gbé lórí Ọlọ́run. Ọlọ́run ni ọba tó ga jùlọ, òun lọba tó ní ewé àtegbò, òun ló ń bá wa fàṣẹ sí tó fi ń jẹ́tẹ̀wọ́gbà. Ẹ má bá mi gbìyànjú ẹ̀, Ọlọ́run á gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, a máa ṣe fún.